mi dada. Emi na ni mi o ya so si tele. Nwo ni ni e. Ipe mi da mi loju ni. Eh. Ipe mi tip. Ah. Omo to ba ni kon tip. Ma ya so. Be ni o tu agbe ta ya e se je. Go mi dada, to ba dem ti office wa ba pe mi be. Be ni. Everywhere you go ni. Be ni. To ba de klo wa ba be ru your word. Be ni. Iwo sun be yen. Emi so ro un sun awon pa awon ajele daje won tele eni e. O mo kan to fi tele e. Won gbe pato be gara. Be je ni won lo keke. Budoza. Won gbe jipu. Budoza. E si lo gbe to fi tele e. Ada ko gbadura dada. Ada ko gbadura. Gbo ojo Monday oni ma se Oluwa ta lo fi ogo mi se. Ojo Tuesday oni Oluwa ni bologo mi wa. Ojo Wednesday oni Oluwa apa bologo mi wa pa. Ojo Thursday oni Oluwa ki lo nzo bi. Wa Oluwa so ba wa so Oluwa ki lo nzo bi. Se Oluwa je liga ni. Wo gbo mi dada. Ojo Friday e lo leju. Ipe so n gbo. Ojo Friday e le